from the determination of period for integration and differentiation. The integration, also known as connection, and the differentiation, which is also known as disconnection. So how do you determine the period for these two processes? Period determination for integration and differentiation. We are going to use a table to explain the process. Other figures. F1 generation, F2 generation, and F3 generation, also known as additives. So the table I'm using today, model 1, 1010, model 2, 1001, model 3, 0000, model 4, 0001. So we're going to use this as templates for the I've read the message. So this will be 1010. This is 0001, 0000, 0011. Addition 0011, 0001, 1011, 0011. Then addition of these two 0, 0, 1, 0, 1, 0, 0, 0. Addition of these two 1, 0, 1, 0. Then 15 and 1, 0 is the same thing. So that would be. Now, there is no bug. You can now analyze the table by looking for the root name, double star figure, the truth index. So let's look up. Okay, let's assume, because of time, let's assume all those three are present. So the period for integration. To determine period for integration, you take the liquid level and you check for deeds. So all the deeds in the liquid level will be counted from figure 1 to figure 16. So no deeds here, no deeds, no deeds, no deeds, none, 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 none. So that gives 0 deeds in the liquid level. So once you are having 0 level, 0 results in throughout, that means the integration value is 0. So integration is not possible in a case like this. Integration value is 0. So there is nothing like integration in this table. Okay. So the next question, let us assume
that the integration value is 10. Let us assume a table whereby the integration value is 10. Assuming the I value is equal to 10. What are you going to do? So you go to figure 7. You go and estimate the value of your figure 7, which is this. 1, 2, 3, 4, 5, 6, 7. These are figure 7. So the figure 7 here is Jama 0, 0, 0, 0. Are you going to say the value for your figure 7 is 0? No. Whenever you are calculating for binomantic operation, when you are doing your binomantic operation, any of the binomantic operation, either differentiation, integration, concentration, focalization, or even reverse codes, is still under operation. Jama will be giving the value of toric. You take Jama to the toric, you assume the toric that is there. So you use the value for toric. So if you use toric, that means it is negative throughout, open throughout. So in that case, it means you are adding up all the figures. And what is the code we are asked to use? We are asked to use the 4321 code. This is one of the sequential codes. So using 4321 code, this Jama 4321. So you add up all the numbers. So we are assuming it to be Jama. We are taking it for 111. Instead of what we are saying, you assume it is 111. So you assume it is correct. Then that will give 4 plus 3, 7, plus 2, 9, plus 1, 10. So that means the value of your figure 7 is 10. So you now use that as a factor to multiply the integration value that you get, which is the total bits of the liquid level. So by the time you now say 10 times 10, and you are getting 100. So you are now to divide the 100. What is going to be the denominator? What number are we going to use to divide the 100? If you can remember, so tell us. What number are we using to divide 100? Yes, 15, correct. So 15 will be the denominator here. You now look for the remainder. Thank you, Mr. Wasro or Wasro. So you divide 100 by 15 and you look for the remainder. I think the remainder should be 10. So out equals to 10. That means you are going to the 10th out. So this will determine when the integration is going to happen. Assuming the integration value is 10. But in this table, integration is 0. So I just use that to explain. Now let us look for differentiation period. Before that, in Yoruba language, nǹkan tí a fẹ́ gbà, rírí nǹkan gbà, gbígbà nǹkan, a fẹ́ wá àsìkò tí ó jẹ́ nínú tébù tó wà lọ́wọ́ gbígbà nǹkan. Ilé alákọ̀ọ́kọ́ wa kọ́pù jáde ìlú àmẹ́, ilé kejì ukla tó ń pè ní ṣàkà, ilé kẹta jama, ilé kẹrin àdọ́ ik. Àwa wá àsìkò tí ẹni lórí nǹkan náà gbà, òun lórí tí wá gbà, tá ń pè ní integration. Àwa lọ sí ojú ọwọ́ kẹta nínú ṣàkà nípò kan, a máa ka àwọn onítìtọ̀ ẹ̀yọ̀ kan tó bá wà ńbẹ̀. Gbogbo ilé yẹn látòkè délẹ̀, gbogbo ayé mọ́ ibẹ̀ pátá ló wà ní títì pa, kò sí tó wà ṣíṣe. Ó túmọ̀ sí pé ní gbígbà nǹkan láàrin 0 ni. Àsìkò ní o,
kò gbé àsìkò jáde ní jẹ́bẹ̀. So nítorí yóò wá lọ ṣe nǹkan kan inú tébù lásẹ̀ tó máa wá wá àmọ́ bí àsìkò báyìí lórí nǹkan náà gbà tébù ìkọ́ ni ó sọ torí pé integration rẹ̀ kò ti wà ní 0 ìyẹn bẹ́ẹ̀. Nígbà tí a wá wò pé ó dáa káàtì ẹ̀wá sọ pé tébù tá a lò nígbà tá a ká ojú ilé omi yẹn ó fún wa káàzù mẹ́wàá la gẹ́ẹ̀tì kí là á ṣe sí àbágẹ́ẹ̀tì 3 àbágẹ́ẹ̀tì 2 kí là á ṣe sí nọ́mbà yẹn tá a bá gẹ́ẹ̀tì ẹ̀ á wà lọ sílé keje ṣákàtí tó wà ní keje á wà ṣe àdàdì rẹ̀ nílànà àbàjádà tó wà ní pé ní jàmọ́ la bá ń bẹ̀ jàmọ́ ipò tọ̀ríkì láàkù jàmọ́ sí sọta bá wá fi àbàjádà ṣe yóò fún wa ní 4 plus 3 plus 2 plus 1 yóò fún wa ní 10 tó wá fún wa 10 in kí nọ́mbà tá a gẹ́ẹ̀tì yẹn tó bá fún wa á wà lọ fún níta kọkalẹ̀ nígbà tá a ka ojú ọwọ́ kẹta ní gbogbo ilé àádùúgbò mọ́ra wọn àtàyèsí ẹ̀ tá a bá tàyèsí ẹ̀ tán àti ìparí iṣẹ́ á tó wá pín tágẹ́ẹ̀tì pẹ̀lú 15 la máa lò fún constant value ẹ̀ yẹn tá a bá rí 15 tó bá ṣẹ́kù ibẹ̀ ni ibi tá a lọ láti lọ wo àsìkò tí gbígbà kan náà yóò ṣe é ṣe. So ìyẹn tó bẹ́ẹ̀. Ká wá sọ wípé differentiation la fẹ́ ṣe ń kọ́ ẹ jẹ́ ká tún lò ká tọpasẹ̀ differentiation. Now when you are dealing with differentiation, example of differentiation is, let's say you want to know when COVID-19 will come to an end in Texas. Somebody in Texas is trying to determine when COVID-19 will come to an end in the States, in Florida, in Miami. So, the person casted the dots, saw the dots, and the table is as follows, is as shown on the board. So we are taking this table to be the table that was casted by the person who is trying to know when COVID-19 comes to an end in Texas. So what are you going to do with the table? You go to the solid bits. You check for deeds. Go to the solid bits. Check for deeds. There is a difference between bits and deeds. A bit can be deeds, can be dot. That is, can be single dot or double. So when you now go to all the solid, this is the solid layer. Go to the solid bits. You check for where you're having deeds, which is single dots, or the one. So count all, add it up. What do you have? So for the table on the board, we have 1, 2, 3, 4, 5, 6. So total solid deeds equals 7. 1, 2, 3, 4, 5, 6. 6 rather. Now what do we do? We go to figure 10. That is where we are going to derive the constant value to use to multiply this. Figure 10, 8, 9, 10. These are figure 10. So you estimate the value of that figure 10 using 4321 code. So if you do that, 4, 0, that is 0, 3, 0, 2 is 0, but the level of 1 is open. So you are using 1 to multiply. So the differential constant is equal to 1. 6 times 1 is 6. Okay? And when dividing, the number is not even up to your denominator, so you don't need to divide.
Assuming the number is up to or more than, then you divide. Okay? Assuming we are having 20 something or any number like 17, 18, and you divide and find the remainder. What factor are you going to use to divide? 16. But in this case, you're having 6, you don't need to divide. Use that figure 6 and go to the 6th house. This is our 6th house here. So with this 6th house, we have already derived the period of differentiation. So the unit of the period is going to be in weeks because it is found under the daughter figures and not under the mother figures. So you now check for the value of this number, of this figure, under the table of value. That will give you 3, agonic. So if this is our answer, the differential code equals to 0001, and that gives us 3 weeks. That is it. That's how to determine differentiation period. When something comes to an end, it's called differentiation. Now, in Yoruba language, tí a bá wá àsìkò tí nǹkan kan yóò fi wálẹ̀ àbí àsìkò tí nǹkan kan tí yóò lọ, so a lọ mú àwọn ojú ọwọ́ kẹrin, ìyẹn ojú ọwọ́ tó parí, ìyàtọ̀ tó ló ti bẹ̀rẹ̀ sí ló parí nígbò gbogbo tí a bá ti rí dọ́tẹ̀ ọ̀kan wọ́n a máa kà 1 2 3 4 5 6. Táwa ti kà tán àpọ̀ sí ìyẹn lọ. Àwa lọ sí torí pé títàn nǹkan là wá ní kẹwàá láwà lọ. Àní lórí àkọ́kọ́, àní lórí kẹrin, àní lórí kejì, ìkẹwàá là lọ. Torí pé àwọn outside ni wọ́n pín mọ́wọ́. So differentiation ló ń lo ilé kẹwàá. Sápàdé tó bá wà ń bẹ̀, àwa lọ wá jáde pẹ̀lú ìlànà àbájáde. Àlì ní orí 1 yìí. So 1 láti multiply 6 ní fún analysis. And that's it. So this number is number that you so you need to find you be that you need to find out you can find. I can do a very logic. So now on carry you tip three. Aba lórí àwọn balance ọ̀sẹ̀ yìí tó ayé pé bí ìyá láti bá ọjọ́ tó ayé pé bí láti bá oṣù tó ayé pé bí láti bá ọdún ṣùgbọ́n tí ní òǹkà rẹ̀ tí ó wà ní ibi tá a bá ti bá ní vitamin tí ó wà ní ibi wallahu ta'ala alam. So àwọn kan wá bèèrè pé báwo ni ètò ti Sahara ibìkan náà ni ọ̀rọ̀ yẹn ṣe ń padà sí tí ṣákàlí tabárí ṣákàlí tà ń wá báwo la ṣe wá tú sí Sahara níwà fún aláwọ̀ àgbègbè kan. Fún àpèjúwe nísìn inkis ìgbà táwọn àwọ̀ inkis ó gbé black jáde dúdú, so ó gbé black jáde ìyẹn inkis, a sì mọ̀ pé àwọ̀ inkis nǹkan tó dúdú ni, nǹkan tó dúdú ni. Tá a bá sì wo tọ́pù rẹ̀ ó jẹ́ solid, nǹkan tó nípọn. Nínú àwọn nǹkan tá a lè lò fún Sahara ní tó bá jẹ́ inkis òun náà ní pọ̀nmọ́ sísun, pọ̀nmọ́ tán ti sùn yẹn a lè lò fún Sahara inkis. Irú oró a lè fi ṣe Sahara inkis, ó dúdú ó sì jẹ́ solid. Àpèjúwe mi ukla àti inkis ẹ̀rí pé wọ́n jọ dúdú náà ni. Ukla náà sì solid, so Sahara kan náà la máa lò fún méjèèjì. Àpèjúwe mi adoic rèé nínú àwọ̀ ó gbé green jáde, nínú tọ́bù ó gbé solid ó gbé náírà jáde, àwọ̀ sì jẹ́ green, àmọ́
ìṣẹ̀dá rẹ̀ jẹ́ nẹ́ẹ̀rí plasma ló gbé jáde. Kí la wá lè lò fún sàárà rẹ̀? Àkọ́kọ́ ló mọ̀ pé gbogbo tó bá ti jẹ́ pé plasma ló jọmọ́, á ti mọ̀ pé nǹkan yẹn tùràrí náà gbọ́dọ̀ fi ṣe é. Nǹkan tó bá ti jẹ́ pé nẹ́ẹ̀rí plasma ní ìṣẹ̀dá rẹ̀, nǹkan yẹn bíi perfume, bíi lọ́fíńdà, bíi tùràrí tàbí àdúrà, àwọn nǹkan tó bá jọ mọ́ báyẹn la máa what we are going to do when we see a particular figure pointing at the solution, like we have done yesterday, differential code, integral code, consideration code, the vocalization code, if that is the solution to a particular problem. So how do you now interpret that to practical solution? Is to consider the state of, I am looking right now at chapter 2 of the handout. Chapter 2. You go through the states of that particular figure, either it's a plasma, solid, gaseous, liquid. Then you also consider the color code of the figure. Either it is yellow, red, white, black, blue, chocolate, green, silver, gold. Then sometimes you also consider the taste of the figure. Not also forgetting the day of such figure to pick for doing the practical solution. So in keys, for example, you can use what we call pommon for in keys. That's because pommon is black when it is when it has been roasted, and it is also solid in nature. So you look for items that are that you can buy at the market that go along with what you want to. For example, coconut. What is coconut? The Yoruba call coconut agbon. When do we decide to use agbon? When are we going to decide to use agbon? Look at the nature of agbon. Solid at the back, but what is inside the agbon is water. So if you are considering a solid material, one of the category of solid that you have is agbon. Then what color are you going to consider when you want to use agbon? You have to use the adoic. Is good there because green means anything that is from plants. Green, anything that is from plant is green. So now when you look at adoic, the nature of adoic is plasma. But now we are saying we can use agbon for adoic. That is because agbon So as I was saying, in the coconut, we have two categories of nature in coconut: solid, liquid. Solid and liquid are combined together in coconut. In addition, you can use any particular
item for your sadaqa as long as that item can fulfill these conditions. And it is not only edible material that you can use. At times, it may be broom that you use for your sadaqa. It may be broom. It may be broom. At times, it may be cloth. It may be cloth. It's not only edible materials. Sometimes when you nígbà tá a bá ń wá nǹkan tàbí ṣe sàárà kò kí ń ṣe nǹkan jíjẹ nìkan. Ó lè jẹ́ aṣọ, ó lè jẹ́ fìlà, ó lè jẹ́ ìgbálẹ̀, ó lè jẹ́ omi. Lópin ìgbà tí ń tá a mú yẹn tá a bá rí wípé àdámọ́ rẹ̀ bá àdámọ́ ṣákàlì yẹn lọ tí kò sí tako àwọ̀ àwọn ọ̀pọ̀ tá a máa ń wò nìyẹn. Ṣùtì wá ń sìn fún fápèjúwe nísìn lè ní mú ìsọfẹ́ nìkan pé kó lọ wá ìbẹ́pẹ tó pọ́n kò fi ṣe sàárà. Kí ló fà ní pé ṣákàlì yẹn yẹ́lò ló gbé wá ní àwọ̀ wá pé kọ́bù dáìlì náà ni yẹ́lò ló gbé wá láwọ̀. Kọ́bù dáìlì ó tún dùn. Kìí ṣe wípé sàárà yẹn wọ́n ní àkọọ́lẹ̀ kan pàtó tí wọ́n ti lọ ń wò lọ wá ìbẹ́pẹ tó pọ́n yóò yẹ́lò yóò sì dùn lọ bẹ́ẹ̀ ó fi ṣe sàárà. Ìjọba ṣẹ́rí ọjọ́ yẹn àkókò yẹn gan ló wá ṣe pàtàkì jù pé tó bá máa ṣe ọjọ́ àlàmísì ni kó ṣe kó wá jọwọ́ ọ̀sán. Lánàá mo ní kẹ́nìkan lọ ṣe sàárà kan, mo ní kó mú nǹkan méjì kan nínú nǹkan méjì ní kó lọ lò. Mo ní ìsídà kó wá ọsàn tàbí obì kó lọ fi ṣe sàárà. Ọsàn tàbí obì yẹ́lò, obì pupa, dàbí obì pupa náà mo pè fún pé kó lọ fi ṣe sàárà tàbí kẹ̀kọ́ lo ọsàn kó lọ ha fáwọn oníbàárà. Wọ́n ní àmọ́ tó bá fẹ́ ṣe kó jẹ́ ọjọ́ Monday, àná sì jẹ́ Monday, kó wá jẹ́ ọ̀sán bí aago 12. Ó gbọ́ bẹ́ẹ̀ ní ọwọ́ àárọ̀ kíá ló bá sáré gbéra àsìkò yẹn gbà tó lù torí kó tó gbọ́ ti táìmù yẹn ti fẹ́ ó ṣàrí bóun ṣe. That was jẹta Monday. Ń bò wá di àná lọ á pè mí pé nígbà tó wọn máa sùn nǹkan tí mo sọ fóun ẹni tí mo sọ fóun pé ó ń ṣe òun yẹn tèmi ò dárúkọ tèmi kọ́ sọ pé tó ẹnìkan wà tó ń tawọ́ burúkú sí ẹ ó sì jẹ́ kan nínú àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ ṣe sàárà yẹn tó bá ti ṣe wàá rí ẹni yẹn. Nígbà tí ó sùn lóòótọ́ ló bá lálàá ló bá rí ìkan náà àwọn ọ̀rẹ́ kan ó bá rí lóòótọ́. Ìgbà tí ó rí ó wá rí pé ó fẹ́ bá wọn lájọṣepọ̀ ọkùnrin lọ̀rẹ́ náà. Ó nígbà tó ń kọ́kọ́ rí olówó àwọn obìnrin ó nígbà tí ó wá bọ́ sínú yàrá ó wá rí pé ọkùnrin ni ó yí padà ọkùnrin. Ọ̀rẹ́ òun rè ó wá fẹ́ fi tipátipá bá wọn lájọṣepọ̀. Àwọn ọkùnrin sọ́kùnrin ló bá tají. Mo ní ṣé kò ṣe ó ní kò ṣe ó ti ń borí bọ́ọ̀lù yẹn bí tí wá bẹ́ẹ̀ lò pọ̀ lójú oorun gbogbo gbà nìyẹn tó sì mọ̀. Àmọ́ ńjọ́ tó ṣe sàárà wọ́n jẹ́ kó orí wọn wá jẹ́ kó rí kíní yẹn ṣe mọ́. In tó jẹ́ kí nǹkan yẹn yára fò ní wípé ó ṣe lásìkò ṣákàlì yẹn. Tó yẹ pé àsìkò yẹn ò tálì mọ́ àkókò ṣákàlì yẹn ni kíní yẹn ò ní gbéra. Yóò máa lọ tíkọ́tíkọ́ kò ní yára rìn. So àkókò àwọn tébù àkókò náà wà nínú handout ọwọ́ wa yẹn tí ó sọ fún wa pé ṣákàlì tẹ́bá lọ wo níbẹ̀ yẹn àbá ní page 51 nínú handout a máa rí wọ́n kọ value wọ́n kọ day wọ́n kọ time. So time tó wà níbẹ̀ yẹn òun náà la máa lò fún àpèjúwe nísìn torik ó mú ọjọ́ Monday gbà tó mú Monday ó tún mú noon
ọ̀sán, ó mú nù, ó mú ọ̀sán. Tá bá dẹ̀ wo toric, tá bá lọ wo color code toric, a rí pé ó mú white. Tá bá wá wo taste rẹ̀ náà, ó mú tasteless, nǹkan tí kò ní taste. Irú toric nísìn a ti mọ̀ yí pé ní nǹkan tí ò ní taste la máa lò fún, tó sì jẹ́ bí àwọ̀ funfun, omi ara ènìyàn, èkuru ara ènìyàn. So tá bá wá lọ wo tọ́bù toric, a rí pé liquid ni. Liquid, omi bá mú, omi ó bá mú. Drink náà, drink, nǹkan mímu tí ò ní taste, wọ́n lè lò. Àwọn nǹkan míì náà tí wọ́n ń jẹ náà tó yẹ pé omi náà ni wọ́n fi pò láti ilẹ̀ àmọ́ tí ò ní taste, wọ́n lè lò. Irú ẹ̀ lè kúrú, wọ́n ó ti lọ, ó ṣàn ni wọ́n sì ó dì, ó sì ń bá mú. Àwọn èèyàn wá pàtàkì tó kó jẹ́ pé àsìkò ṣákàlì yẹn gan-an lẹ́ni yẹn lọ ṣe nǹkan yẹn, sòsé ni yóò pàdé ibi tó ń lọ, nẹ́tíwọ́ọ̀kì ni. So àwọn kìíní yẹn dàbí nẹ́tíwọ́ọ̀kì ni, tó bá ti tẹ wrong number yóò lọ, tó bá tẹ wrong number ibòmíì ló máa lọ, ó máa já síbòmíì ni. Irú nẹ́kì nísìn, nígbà tá wo nẹ́kì, a rí chocolate color solid, irú oró náà fit chocolate, ó fit chocolate color. Ìgbín ó fit category yẹn, ó lè ní kíyàn lọ mú ìgbín kó lọ fi sàárà, àbí kò yín sìn. Irú gbàwọ́ la lè lo ẹyin adìẹ, a lè lo ẹyin adìẹ fún irú àwọn nǹkan tó bá jẹ mọ́, a lè lo fún nǹkan tó bá jọ mọ́ silver gold, ẹyin agric, kọ́lọ̀ ẹ̀yìn silver gold, lọ́rọ̀ ẹyin agric. Báwo náà ṣe máa wá máa dàdí pé jẹ́ kó péye báyìí, ibi table of value yẹn náà láti rí àdàdí tá a máa lò, torí pé tẹ̀skínù àdàdí wà lẹ́mọ́dàdí yẹn, a lọ pé jẹ́ kó wọ̀nyí báyìí, jẹ́ kó wọ̀nyí báyìí, 6 ni kó lò. Àwọn tó bá máa ṣe àsìkò báyìí ni kó lọ ṣe. Báwo láṣe wá mọ̀ fún, báwa sọ fún yàn wípé sàárà tó fẹ́ lọ gbé fún oníbàárà yẹn, oníbàárà ọkùnrin ni kó gbé fún àbí oníbàárà obìnrin ni kó gbé fún. Báwo náà ṣe mọ̀ yẹn? Ẹni tí ó bá àọ̀tá tó bá ṣiṣẹ́ aburú tá a ti rí nínú ilé, tá a bá rí pé ọkùnrin lẹni tó ṣiṣẹ́ aburú yẹn, a sọ fún ẹni yẹn pé kó lọ gbé sàárà rẹ̀ fóbìnrin. Tó bá yẹ pé obìnrin lẹni tó ṣe aburú yẹn tá a ti rí pẹ̀lú 2748 tí mo kọ́ wá ń jò ní, a ní kó gbé fọ́kùnrin. So ẹ máa ṣe alternation of sex, alternation of sex, ẹ máa rí pé ẹ ṣe. Ṣùgbọ́n tó bá yẹ pé jẹ̀mọ́ ni, a ní kó gbé fún àtọkùnrin àtobìnrin. So bákan náà a lè sọ fún ẹ̀ pé kó lo aṣọ, irú àwọn bí white yìí nísìn, aṣọ lọ ń bẹ̀, jàlábíà white, ìyẹn lè fi ṣe sàárà. Irú ukla yìí náà nígbà míì wọ́n máa ń sọ pé kíyàn lọ lo ukla yìí tó bá jáde ní ilé Baitul Mal, ilé arísìkí, tí ukla bá yọ ń bẹ̀, tí ẹniyàn dẹ̀ wà nínú ìpọ́njú, wọ́n lè ní kó lọ wá àwọn aṣọ rẹ̀ tó ti gbó, kó lọ sun níná. Kí nìdí ni pé aṣọ tó ti gbó, aṣọ ẹlẹ́wọ̀n ni. Uklas rí ìtumọ̀ rẹ̀ prison, ẹ̀wọ̀n ni. Wọ́n wà ní kẹ́ni yẹn lọ mú aṣọ rẹ̀ tó ti gbó, kó sun níná, kó gbẹ́lẹ̀, kó rí mọ́bẹ̀. So àmọ́ nígbà tí ó bá wá ṣe, tí ó àsìkò tí ó ṣe nì, tí ó bá ti tálìpọ̀ mọ́ kí láti pé àkókò ṣákàlì yẹn, kò ní gbéra, kò ní gbéra, kì ní yẹn máa lọ́ra. Jẹ́ tí wo ṣákàlì mi,
àti sọ̀rọ̀ umura dáadáa ní tiẹ̀ umura àti sọ fún wa pé tó bá ti para nǹkan lẹ́jẹ̀ ni tí ò bá para a lè ní pé nìyẹn lọ wá nǹkan pupa bóyá kó lọ faṣọ pupa ṣe sàrà ni tàbí kó lọ ra òbí pupa tàbí kó wá owó pupa bíi 30 naira àwọn owó tó pupa yẹn kó lọ há fáwọn oníbàárà irú atabatu jahila ẹni stop wa mẹ́yẹn irú atabatu jahila nísìnyí ẹ̀yìn adìyẹ ó fi ti kàtígórì atabatu jahila ìdí ni pé atabatu jahila ní silver gold ẹ̀yìn lórí ọmọ wá wò pé ẹ̀yìn adìyẹ ò kí ń ṣe nǹkan tó wà gaseous ẹ̀yìn adìyẹ ò ń ṣe gaseous àwọn ayé sì ní atabatu jahila nǹkan kí nǹkan tó bá ti ní liquid nínú tó ti wà solid kò lo àwọ̀ ìkankan nínú méjèèjì yẹn mọ́ for example sí àgbọn olómi nínú ẹ̀yìn ẹ̀ le ẹ̀ ní fún nídàájọ́ omi ẹ̀ sì ní fún nídàájọ́ líle ẹ̀ fún nídàájọ́ nǹkan míì so in ló fi jẹ́ pé àgbọn lọ fún àdọ́ ìkí tó tẹ̀ jẹ́ pé àdọ́ ìkí náà rí ni so àgbọn lọ ń bẹ̀ ẹ̀yìn náà àwọ̀ rẹ̀ ẹ̀yìn yẹn sígbàgbọ́dọ̀ ẹ̀yìn ẹ̀yẹn ó jọ́jì pé ó lọ fún atabatu jahila a lè fẹ́ yìí mélòó ní ó wà jẹ́ ádàbí ṣákà níyẹn tó bá wọn kó lò tútù tó bá wọn kó lò ní sísè àmọ́ kó sáà ti jẹ́ àkókò ṣákà níyẹn ní kó lọ fi ṣe sàárà so irú atabatu àríjà liquid lòun silver gold ó sì jẹ́ liquid ẹnìyẹn lè lo wine àwọn exotic wine àwọn wine tó dáa yẹn ó lè fi sàárà ó lè lo drink ó lè lo àwọn minerals àwọn nǹkan mímu ẹlẹ́rìn dòdò ẹ sọ pé kó lọ rà á kó fi kó àwọn èèyàn lẹ́nu jọ so ìgbà míì sèré wọ́n lè sọ pé kíyàn lọ ṣe oúnjẹ tí a bá ti rí ṣákàlì bí nasiratu dáílà àbí jáúdálà àti kan so oúnjẹ sí nǹkan yẹn torí pé taste wọn wà delicious nǹkan jíjẹ nìyẹn ló gbọdọ̀ jẹ́ pé nasiratu dáílà ẹ̀ẹ́sẹ̀ ni o kódà tẹ́ fà lọ́bọ́sà sí àti magi tí ó máa sùn tí ó máa ta sánsán tààràtààrà tí ó máa ta sánsán so irú àwọn ṣákàlì wo ni ó yọ tá sọ pé kíyàn lọ wọn lọ́fíndà olóòrùn ìdúdùn tí ó bá jẹ́ wípé kéèsì tó bá jẹ́ pé àǹjọ̀nú ló ṣe tùràrí lọ́fíndà dúndùn ni ẹnikẹ́ni yẹn lọ wá tí ó lò fún solution mo ti kọ́ wa bí wọ́n ṣe mọ̀ pé ṣàǹjọ̀nú ni àdọ́mọ èèyàn àbí ẹbọra òru àbí àwọn àjẹ́ gbogbo yẹn láti kọ́ so treatment gbogbo àwọn yẹn náà ó tún wà lórí bí yẹn bá ṣe rìn nílànà TB therapy so wọ́n tún kọ́ yẹn lọ́tọ̀ therapeutics bí yẹn bá ṣe rìn nínú ìlànà yẹn nítorí pé tíbù sí lọ́ndà rọ́mìlì gangan àwọn àfáà gbé wọ́ ni gbogbo ká máa sọ solution fún yẹn wípé nǹkan báyìí ní kó lọ wá nǹkan báyìí ní kó lọ wá wọ́n gbé wọnú ìmọ̀ yìí ni kò ń ṣára ẹ̀ gangan kò bá wá àmọ́ torí pé àwọn àfáà ti jìnà nínú therapeutics wọ́n study ẹ̀ wọ́n àwọ̀ pé àwọn kan báyìí ẹ̀ta bá ṣe báyìí wọ́n sì ń lò ó sì rí bẹ́ẹ̀ wọ́n lò ó rí bẹ́ẹ̀ irú Íjíbítì máa ń yẹ́ sọ̀rọ̀ lórí Íjíbítì máa ń náà Íjíbítì máa ń irú àsìkò wo la máa ń lo Íjíbítì máa ń fún báwo la ṣe máa ń túmọ̀ Íjíbítì máa ń nígbà tó ń jẹ́ color blue ó sì jẹ́ gaseous ó sì jẹ́ color blue irú àwọn àkókò wo irú àwọn ìtumọ̀ wo la máa fún ìyẹn wọ́n máa ń tú tániyẹn wọ́n máa ń tú Íjíbítì máa ń
gbogbo nǹkan tó bá ti jẹ́ gaseous ló fún wa ìyẹn àwárí wọ́n máa ń tú ní tùràrí wọ́n máa ń tú ní lọ́fíńdà so nítorí wípé gáàsì tí ó wà nínú ibẹ̀ yẹn ẹ sì rí pé kọ́lọ̀ blue kọ́lọ̀ iná ni blue kọ́lọ̀ iná ni blue bákan náà ẹ rí pé jama blue lòun náà jama wá jẹ́ náà rí so méjèèjì yẹn ó lọ pẹ̀lú tùràrí ó lọ pẹ̀lú lọ́fíńdà já tún wo kò fẹ́ sí ṣákàlítà àti ìfọwọ́bà ń bí mo fẹ́ tún lọ síbi taste ibi nàkí àti umura taste wọn ó wà sáà ó kan lẹ́nu nàkí kan lẹ́nu nàkí ní taste ó kan lẹ́nu ó wà jẹ́ solid so irú yẹn nísìnyí kìí sí dandan kó jẹ́ nǹkan jíjẹ nìyẹn máa lò fi ṣe sàárà rẹ̀ kìí ṣe dandan kó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan jíjẹ tí a bá lè fẹ́ lò nǹkan jíjẹ á jẹ́ nǹkan tó kan lẹ́nu bí ọsàn kan lẹ́nu àgbálùmọ́ a máa kan lẹ́nu gírípù a máa kan lẹ́nu òkúrò àwọn yẹn ó bá nàkí lọ ó bá lọ tá a bá fẹ́ lo nǹkan jíjẹ fún sàárà kò sí bó ṣe gbálẹ̀ lábárí tó sì jẹ́ solid àlò bó ṣe aṣọ tó jẹ́ solid àlò lẹ́gbẹ̀ẹ́ ìsìn tó ìyẹn bẹ́ẹ̀ ẹni tó bá tún wá ní ìbéèrè kákọ́ dúró báyìí náà tàbá tún wá rẹni tó ní ìbéèrè ọjọ́ tí ṣákàlí kọ̀ọ̀kan bá mú ni yóò ṣe ètò tiẹ̀ èyí tó bá mú sátidé kó ṣe ń sátidé èyí tó mú sunday kó ṣe ń sunday kó má lọ da gbogbo ẹ̀pọ̀ sọ́jọ́ kan náà èyí tí ó bá tí ṣákàlí méjì bá mú sátidé tó mú àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀ kò ní ṣe lásìkò kan náà tó bá ṣe lásìkò kan náà kò ní lọ ǹjẹ́ mọ̀ pé yẹn lè fi gúgúrú àtẹ̀pà ṣe sàárà bẹ́ẹ̀ ni irú ṣákàlí wo ló lè fún wa ní gúgúrú àtẹ̀pà irú ṣákàlí wo ọ̀tọ̀ọ̀tọ̀ ní wọ́n mú lọ́tọ̀ọ̀tọ̀ ní ojú ilé ìgbà míì ó lè jẹ́ gúgúrú nìkan nísìn ṣákàlí bayala ṣákàlí torik ṣe torik ni inkis àti ukla méjèèjì yẹn àwọn ní máa ń lo gúgúrú kí nìdí gúgúrú nǹkan sísun bí pọ̀nmọ́ sísun gbogbo nǹkan tí wọ́n bá sun a máa ń lo ìran gúgúrú fi ṣe sàárà rẹ̀ so yóò máa rìn pọ̀ mọ́ ẹ̀pà tó bá ti jẹ́ wípé a tún rí bá bí atábátù dáhílà lójúlé yóò rìn pọ̀ mẹ́pà pé lọ wá gúgúrú àtẹ̀pà lọ fi ṣe sàárà àmọ́ lọ́jọ́ báyìí ní kó ṣe àsìkò báyìí sí ní kó jẹ́ àsìkò tí sáfíìsì wà nìyẹn tí ò bá ti ṣe ń gbà tí sáfíìsì ẹ wà nẹ́tíwọ́ọ̀kì ń já síbò mẹ́yìn yóò já síbò mẹ́yìn ìgbà wo la lè lo ṣúgà ìgbà wo la lè lo ìrèké láti fi ṣe sàárà àwọn ṣákàlí wo so àwọn ṣákàlí wo ni ó fún wa ní ìrèké ṣúgà
Atabatu dáìlà nísìn ó lọ fún ìrèké àti ṣúgà, ó lọ fún ìrèké àti ṣúgà. Kọ́bùdù dáìlì ó lọ fún ìrèké nìkan, kò lọ fún ṣúgà. So tábà wo méjèèjì yẹn á rí pé Atabatu dáìlì àti kọ́bùdù dáìlì sweet ní méjèèjì, ó dùn dáadáa. So jẹ́ n wò béèrè tí wọ́n béèrè. Yes, ẹ̀tìgẹ́tì ẹ̀. Nutiku, nozor, itizol, episol, àwọn yẹn gan lọ̀gá. Bọ́n ṣe ń wo sàárà nìyẹn. So nìyẹn fi gbọ́dọ̀ mọ̀ nutiku, nozor, anozor, anutiku, itizol, wà ní episol. Ẹni tí ó bá tí mọ̀ yẹn, ilé kẹwàá nìkan ni ó máa fẹ́ máa lò àti lè mìzán. Ṣùgbọ́n lópin ìgbà tí yẹn bá ti mọ̀ yẹn, ìyẹn ló gbọ́dọ̀ síwájú. So ìyẹn ló gbọ́dọ̀ síwájú. Tí yẹn bá ti síwájú, àṣẹwà máa wá fi àwọn ìní ìtẹ̀lé. Àṣẹwà wá fi ní ìtẹ̀lé. Òkè ìjà tún mú ilé náà, tún fi ilé náà lọ ṣe ilé náà, pẹ̀lú ní tó fẹ́ ṣe tún ṣe ilé náà. Ìyẹn jókòó bẹ́ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá kú pé ká wá wo mọ̀tìlúbù. Ǹjẹ́ mọ̀tìlúbù ṣákàlí tá a fẹ́ lò fún sàárà yẹn, ǹjẹ́ mọ̀tìlúbù rẹ̀ bẹ́ńlé àbí kò sí nílé? Tó máa ní mọ̀tìlúbù, á jẹ́ wípé sàárà yẹn kó máa ṣiṣẹ́. Tí ó bá sí mọ̀tìlúbù rẹ̀ nílé, ká lọ wo sàárà èyí tí mọ̀tìlúbù rẹ̀ wà nílé. Ìyẹn ni ó fún alárídájú pé tẹ́ni bá ṣe ètò ta ní kó ṣe yìí, nǹkan tó ń fẹ́ yóò tètè ṣe. Nǹkan tó ń fẹ́ yóò tètè ṣe. Epo pupa, wọ́n lè ní kí èèyàn fi ṣe sàárà. Bóyá nísìn lọ ra epo gálọ̀nù 5 litre, lọ gbé fún oníbàárà obìnrin tó jókòó. Ṣákàlí ò lẹ́ni yẹn ń tú tó fi ń sọ gbogbo ọ̀rọ̀ yẹn. Bàbá wà ní pé ní tó fi dárúkọ obìnrin nìkan gbé fún yẹn láti ẹgbẹ́ ẹni tó ṣe aburú yẹn ọkùnrin ni 1. 2, tó jókòó tó sọ yẹn, ó túmọ̀ sí pé ṣákàlí ẹni tó ṣiṣẹ́ aburú yẹn, ṣákàlí yẹn jẹ́ sábìt, ó jókòó, ó di méjì. Epo pupa tó wá dárúkọ yẹn, níbo ni ṣákàlí wo ló tú tó fi sọ pé epo pupa ni kẹ́nìyàn lọ lù? Ẹ má rẹ̀ pé ṣákàlí sàárà kọ́ ni ṣákàlí ẹni tó ṣaburú. Ṣákàlí tí ìyẹn lè tú sí epo pupa, ó lè jẹ́ jáúdálà, ó lè jẹ́ kúmọ́ra. Ṣákàlí sàárà náà ni epo pupa, ó lè jẹ́ jáúdálà, ó lè jẹ́ kúmọ́ra. A máa wò pé jáúdálà tẹ́wì ní, náírì ní, kúmọ́ra tẹ́wì ní, àwáyí ní, báwo ló ṣe wá lọ pẹ̀lú epo pupa? Tẹ́gẹ́tì sí ṣẹ́rí epo pupa ní tiẹ̀. Àwọn kan tí mo kọ́ fẹ́ mọ̀ kẹ́mọ̀ nípa epo pupa ni pé gbogbo irú àwọn ìran bẹ́yẹn, èyí tó jẹ́ pé wọ́n lọ ṣe jáde látara ọ̀pẹ. So nǹkan bá ṣe jáde látara ọ̀pẹ, kò sí ń dá lè lò fún nínú àwọn àṣkáàpù. Kò sí tí ó lè lọ fún, ó lè lọ fún èyíkéyìí nínú àwọn àṣkáàpù. Ní Kùránì fi sọ fún wa pé la sharqiyyatin wala garbiyyatin yakadu zaytu ayudiu walau lam tamsashu nurun ala nurin. In tó pa mọ́sàárín yẹn ọ̀rọ̀ pọ̀ mẹ́. Nínú gbogbo igi kan ṣoṣo nínú gbogbo tó ń bá gbogbo ṣákàlí ṣiṣẹ́ ọ̀pẹ ni. Gbogbo ṣákàlí ló ń bá ṣiṣẹ́ ọ̀pẹ. Gbogbo tó wá jáde látara ọ̀pẹ, kò sí sàárà tẹ́ẹ̀lì lò fún. Ẹni kó lò gbálẹ̀ déédé,
bẹ́ẹ̀ ní kan lo epo dédé, bẹ́ẹ̀ ní kan lo kílẹ̀ tí ń pè èwo ló tún jáde látara rẹ̀ nǹkan kan òróró kíní kan ní ṣàkàtì ní gbogbo ẹ̀ ó lọ bẹ́ẹ̀ yóò mú torí àlùbáríkà ta fún ọ̀pẹ. Bẹ́ẹ̀ náà ni dàbídùn ọ̀pẹ kan ní so dàbídùn nísìn wọ́n ń lò dáadáa fún sọ́dápọ̀, àwọn àlò fún sọ́dápọ̀. Tá a bá rí bàyálà, tí bàyálà bá wà ní ilé mọ̀tìlúù tàbí bàyálà wà ní ilé kẹwàá tàbí bàyálà wà ní ilé mizan, mìkòtí bàyálà ò ní wà nílé mizan, àwọn tó wà ní kẹwàá bó wà ní ilé mọ̀tìlúù, irú sọ́dákọ̀ bẹ́ẹ̀ èyíkéyìí tẹ́ni ẹ bá fẹ́ fi ṣe sádàkọ̀ yóò dára púpọ̀ tí ẹnìyẹn bá tún mú díẹ̀ nínú sádàkọ̀ yẹn tí ó ṣàdúrà sí, yóò ṣàdúrà pẹ̀lú ẹ̀, yóò ṣàdúrà pẹ̀lú nǹkan yẹn. Sọ̀yán lè lo dàbídùn fún sádàkọ̀ tí ó rà, tí ó pọ̀, tí ó ha, tí ó ṣe wéjẹ kó ṣe é. So tàbá tó wá ń wo àwọn interpretation and translation of figures nínú handout, a rí níbo mi wọ́n sọ pé kẹ́ni lọ gba àwẹ̀, níbo mi wọ́n ní kó lọ tẹ̀ra wọn àdúrà dáadáa àwẹ̀ gẹ́gẹ́. Ẹni tí wáyé pé ọ̀tá pọ̀ fún àwọn tébù máa tà ní owó tébù, ọ̀tá ṣáá ni ó túmọ̀ sí pé ẹnìyẹn àdúrà ìtúsílẹ̀, àdúrà ìbọ́lọ́wọ́ ọ̀tá ó gbọ́dọ̀ pọ̀ fún. So tó bá ti wá ṣe bẹ́yẹn àwọn yóò ìwò sádàpọ̀ tó jáde tí wọ́n wà lọ ṣe sádàpọ̀ rẹ̀, so yóò sì máa múra sí nǹkan tí ó fi máa borí ọ̀tá, yóò múra sí nǹkan tí ó fi borí ọ̀tá. Tí ukla bá jáde nílé àkọ́kọ́ fún aláìsàn, ukla àwọn àbá nílé àkọ́kọ́, ẹni yìí sì rí wà lórí ìdùbúlẹ̀ àìsàn, irú kéèsì bẹ́yẹn agbọ́dọ̀ mọ̀ wípé wọ́n fẹ́ pa láàrẹ̀ yẹn ni. So dandan ni kan wà nǹkan ẹlẹ́jẹ̀ kan fi ṣera padà fún, ó wá lè jẹ́ wípé pẹ́pẹ́yẹ náà ni wọ́n lò, ó sì lè jẹ́ àgbò, ìyẹn dúró bẹ́ẹ̀ bóyá ẹlò pẹ́pẹ́yẹ, bóyá ó wá kù lórí pé ta ni ó pa. Tẹ́ni tó ṣe ẹni tó fẹ́ pa aya láàárẹ̀ tó bá jọ́kùnrin rẹ̀ tó ṣiṣẹ́ obìnrin láàrín kó lọ pa nǹkan yẹn, àní kọkùnrin pa, báyẹ̀ kó obìnrin ló ṣe ọkùnrin láàrín kó pa, ọ̀ kára akọ dábà kóbìnrin pa, tàbí kára abo dábà kọkùnrin pa. So ìyẹn náà ó pẹ̀lú àwọn nǹkan tí máa ń jẹ́ kí nǹkan tètè fò tí ó fi tètè gbéra ńlẹ̀, kíkọ́ ṣe pé wọ́n ti ra pẹ́pẹ́yẹ yẹn ṣé ká pa pa ìgbà míì ẹ̀ tún béèrè ṣọ́kùnrin ni kó pa àbóbìnrin. Nǹkan tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ pa yìí ṣákọ lẹ́rà ni àbábo, gbogbo ẹ̀lẹ́ gbọ́dọ̀ wádìí, ṣákọ ẹran ni àbábo ẹran. Nation ẹni tó ṣiṣẹ́ aburú yẹn ló máa determine ìtẹ́mámú. Obìnrin ẹni tó ṣiṣẹ́ yìí o, obìnrin ló ṣe o, nítorí bẹ́ẹ̀ ẹ lọ ra akọ ẹran kóbìnrin ó pa, tàbí kẹ́ ẹ ra abo ẹran kọkùnrin ó pa. Bẹ́ẹ̀ ti tó nìyẹn. Wá sì jẹ́ kọkùnrin ni ó ṣe aburú, bẹ́ẹ̀ ti tó náà nìyẹn. Àmọ́ ẹ ti mọ̀ pé eléyìí ló dáa jù nínú méjèèjì, ṣùgbọ́n in the absence of this, then do it like this. Ó ṣe rí nìyẹn. So ibi ọ̀rọ̀ sọ́dákọ̀ ni a ṣì wà báyìí, ibẹ̀ la pẹ́jù sílé ni ibi ọ̀rọ̀ sọ́dákọ̀. Tá bá rẹ́ni tó ní ìbéèrè